Africa Content TV. Oni eba mi iporo mi nda to eposu lemi omo nda bifa oda paranpan loruko tan pe leki owo ajipere benu loruko tan pe torun abi mbalawi bi re se loruko tan pe leke tan sisi diru ke yoba tan ba bi se ko se kise ko se kise won ni ewe rase o ma bi lase won ni ajoye ngboro ajoye ogboro won wa gbe mi deledi won ni ko dugbangun ta ni ajoye ni ledi tan ni lulu osugbo fun won ni eba mi ipolu logun e paje logun e tan teru ni kangun e tan teru ni pata e wa pe pata veleta e ba ni ko mo de ni ari jo wa de ni ari ti la e ba ni o mo de ni ari jo se sa de ni ari ko le ko bi nu ile bo so gba won ni pe ba o ba ki fun ni awa ki fun ni goro ba wo ba ki fo lo to lo ta ki fun boro won gba won ti ki fun e wo gan ki fun won ni gogun ki fun won ni gogun ki fun won lomo rogun to ro ko erin ji logun ti o le dekoro fun nu ara re lati je won ni ko re je adani kan je lo pa je leni kogun adani kan je lo pesu lorita ina bi mo so pe yara meta lorita meta egbo meta lorita meta agba meta lorita meta won ni kan fun won lohun meji ko pin sona meta oso jade oni ko se pin aje jade oni ko se pin emi re jade oni ko se pin esu la lo kiri oko wa ba han jade olo meji se pin sona meta tori mi lomo ti oni dohun dogun emi lo ma ji so logbon do mugo tori pa logbon o fogbon le sogbon ko fogbon ritara ko fogbon olutara en ba ni mo de ni arijo ade ni ari kolebo en ba ni mo de ni ariyo ade ni ari ti laye lagbe eledu ma re ko lo mo jo fe kun lo gba mo mo binu mo binu o iran baba are o kin jagun bi eru mo mo binu o ye fo baba are o kin jagun bi eru ta mo jo ta la mo jo foro o da mi oni ja la mi ya mi o mo ba se si se yin tele mi o mo bi se yin se mu lo tele ṣùgbọ́n ṣe rántí tàbá ní àbìgbàlùgbà ìkan adúgbò kan ni tàbá ní àfàwò làwò ìkan máa fọ́kù kan ni ṣùgbọ́n pẹ̀tẹ́kì ogun pẹ̀tẹ́kì ọgbọ́ ẹni àrò pé kò ní ìdígbà lẹ́sùn ló wá dìgbà dìgbọ̀n tó gbọ́ kó bàbá ẹ lọ kó tó dọ́kọ̀ bàbá ẹ ó ti di ìgboro ńlá ẹni rò pé kò ní padà dẹni ajíforógùn rò kọ fáyé jẹ iná padà gbé kòkó síwájú tọkún bu ẹgẹ sí nínú tẹkọọ rẹ wá ń dúpọn láyé pọn láhùn pọn lá ẹni tí a là lára ọ̀la ẹlẹ́dùnmáre ló mẹni tí a kú kọlà tó dé nínú ẹni tó má là lọ́ra ní kọlọ̀ nǹkan ní mọ́ láyé wọ́n gbọ́ wọn ní ṣé bí ó di kò dẹ̀ ṣe bí àrọ̀ ọmọ ṣe bí àfọ́jú àlékù tó mẹ́ lára àfọ́jú ojú táwọn méjèèjì lọ torí pé afọ́jú kò mẹni tó fẹ́ fún láàrín kún jẹ kò mẹni tó fẹ́ fún ní kúrú jẹ kò mẹni tó fẹ́ fún ní bọ́ẹ̀sì jẹ kò tún mẹni tó fẹ́ pè é lápè é jẹ́wọ́ ẹ bá mi ọmọ dẹni àríjẹ́ láyé àdẹni tí a pè sí ọjà tí ò ní rẹ́ni bèrè tó ń tà lájú ẹlẹ́dùnmọ́ rẹ̀ òní jọra ẹ lójú òní dẹni àríjẹ́ láyé torí pé onígi lẹ́yìn ló fi fẹ́ padà dẹni ayáfẹ́ onígi lẹ́yìn ló fi fẹ́ padà dẹni ayáríkí mọ gbọ sẹgbọ tó ń wo yo ogi kú mọ pọ ọmọ akínsàn ya bàbá àgbèjì ọgá pátá àlùbáríkà kọlọ mọ pọ ọmọ akínsàn ya mi toro ló ń jẹ tó fọmọ lẹyìn jẹ kò ní ẹ mọ jẹ kẹ mọ jẹ jù ní òfẹ toro ń jí sẹmú jàgà báàmù kí kú mọ pàápàá èkó o torí gbọlọ ló lè tò ẹni tó ta ló tó ti ò jẹ tó lọ bọ kọnà tó ń ké ìjọ tó ti ń jẹ ta ló kówó fún ìlú ìmòfin sọ gbọlọ ló lè tò ọlọrun ló lè tò ẹdá ọpọlọ ló má kọdá lómẹni ọbẹ tún dá wọn ní kápò ogun lé pákó ogun ọ̀nà àbọ̀nà tó lọ má bí lédi
okun la kayo osiri mo leko olomi ile afẹ jewe ko lasan le ma bi mo ki mo bora ogun lo ni mo da ja ti ti olohun gbaja me fun lagbogun fun bo lojo ogun lo ni mo rogun rogun mo rogun rogun omi lo ma jipe to ma jipona emi lo ma bo na to rodi igba ledogun emi lo ma bo na to rodi igba lekeji emi lo ma bo na to rodi igba lekive emi lo ma jijo won ma jire fo o ma jipe to le so loko gogbe erin dilogun waye o le mi lo mo mo pogun mo pogbon mo pe ni pere lologbon ni bi tan tin pere laji kagbon en ba ni e mo de ni aji gbogbon laya de wa aji kagbon ni tore ni aji kagbon won ni je loju e eni aji kagbon o le mo de ba gbon to fo wa ra re ka faye ise ta se ta ni je ko lo mo je ba won se ami ase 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 be se de ni aji to te mo de ni aji ki o ki to be fun yin ko ni ro de lo mu ni mo ti so pe ile fo mo ma bi nu won sa ti be Mama binu, wa sa ti be.